mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo sáré pé Jésù fẹ́ràn mi. Amen. Orúkọ mi ni Àìná Moses Sunday láti number 8 Abímbọ́lá Adébáyọ̀ close off AIT road. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọ̀kadà ni mò ń gùn láti bí ọdún 10 sẹ́yìn. Ní April ọdún yìí ló pé April 4 ló pé 10 years gẹ́rẹ́gẹ́. But nígbà tó wá di June mo decide lọ́kàn mi pé iṣẹ́ téèyàn bá ti ń ṣe tí gbogbo ohun tí mo ní bẹ́ẹ̀ náà tí kò sí mọ́ pé iṣẹ́ yẹn ó ti sú mi. Bá ti jí làárọ̀ màá kàn gbé ọ̀kadà mo lè lọ bí gate màá lọ ka pépà màá waste time bẹ́ẹ̀ màá tún padà wá sílé màá tún lọ màá sá tún wé àwọn èèyàn máa ń bí mi léèrè pé iṣẹ́ kí ni mò ń ṣe ń sìn màá sá sọ pé Ọlọ́run wà pẹ̀lú mi ṣá. So ńgbà tó di Thursday September 25 ló pé ọ̀sẹ̀ kẹrin gẹ́rẹ́gẹ́ tí mò ń wá sí chọ́ọ̀chì. But meanwhile mo ti máa ń gbé màmá kan wá ní ẹgbẹ́ ilé wa náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán máa ń sọ fún mi pé bọ̀dá Sunday ẹ̀ máa wá sí chọ́ọ̀chì wa dà bàbá ń gbàdúrà àdúrà làwọn ń gbà mo ní CAC náà lèmi náà ń lọ. So ìgbà tó wá di ọjọ́ Thursday yẹn mo kàn jáde kí n tún lọ ka pépà mi ò tiẹ̀ níbi tí mo ń lọ kí n ka pépà mi kí n padà sílé mo ṣe tún bá mọ̀mọ́ yẹn ní ojú ọ̀nà nìyẹn mi ò tiẹ̀ fẹ́ gbé wọn ọkàn mi gan ò gbé wọn wọ́n ní bọ̀dá Sunday pé èmi ni kí n gbé àwọn pé torí òjò ti rọ̀ bá ní òkè kò sí wàhálà ẹ jókòó màmá mo dẹ̀ ti níbi kan tí mo mú application letter lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ yẹn so bá gbé mọ̀mọ́ mo drop wọn bá lọ mọ̀mọ́ ní mi ò gbúdọ̀ mọ́ wà mo níbi tí mo ń lọ mo ní mi ò ní pẹ́ mo ní màá wá bá yín ní sáfíìsì bá mú application letter yẹn lọ mọ̀mọ́ ní kí n padà wá mo tún padà wá mo wá gbé màmá a tún lọlé mo ṣe sáfíìsì mo bá gbé wọn a bá lọlé so ìgbà tá à ń lọ lójú ọ̀nà máa sọ fún màmá pé application ni mo mú lọ bí tí mo lọ láàárọ̀ yẹn mọ̀mọ́ ní n bá dẹ̀ ti sọ fáwọn pé àwọn ìbá pé pásítọ̀ kan bá mi gbàdúrà sí pé mo sá gbàgbọ́ pé Ọlọ́run á ṣe ṣá so ẹni tó dẹ̀ mú mi lọ sí company tí mo mú application lọ ó ní kí n máa yọ ọ̀gá àwọn yẹn lẹ́nu gan ó ní tí n bá ti ń yọ lẹ́nu ó ló máa dá mi lóhùn ìgbà tí mo dẹ̀ mú lọ so nígbà tó di àárọ̀ Monday lọ́sẹ̀ yìí ọ̀kadà mi mo gbé síta mo fẹ́ fi gbé ọmọ mi lọ sí school mo start ẹ̀ kò start mo ṣe kò bá páàkì ẹ̀ mo gbé sẹ́gbẹ́ kan bá fẹsẹ̀ mú ọmọ yẹn lọ sí school bá tèmi lọ bá ní kí n tó máa lọ sí estate jẹ́ kí n gba ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ní company yẹn iṣẹ́ ni bá ní kí n gba ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn pé kí n ṣàlàyé fún pé kò sówó lọ́ọ̀ mi pé yóò tẹ̀ máa fún mi lówó. ẹ jọ ẹ kókó ibi tẹ̀ ń lọ gan ni kẹ stamp tilẹ̀. so ìgbà tó wá di ọjọ́ Monday yẹn mo ṣe dé ọ̀dọ̀ máa yẹn mo kàn jókòó ní géètì ni mo ṣe jókòó ní géètì máa yẹn wá rí mi ó ní Mr. Sunday tó ti wá láàárọ̀ ẹ̀ mo ní mo ti wá sá ó ní kí la ti ẹ̀ fẹ́ ṣe sọ̀rọ̀ yín gan báyìí wàhálà yín ti pọ̀ jù ó bá ní ẹ má bọ̀ bá lọ bá ó bá mú mi lọ sí ibi tó páàkì àwọn mọ́tò wọn sí ó bá pe àwọn dráìvà méjì ó ní bóyá ẹ̀yin àti ẹ̀yin ẹ tẹ́sítì máa ń lọ káàtì ẹ̀ mọ̀ bóyá ó lè ṣiṣẹ́ lọ́dọ̀ wa bóyá kò lè ṣiṣẹ́ wọ́n ṣe gbé mọ́tò fún mi nìyẹn mo ṣe gbé wọn lọ bá gbé wọn bọ̀ máa yẹn bá ní báwo mo ní dáadáa wọ́n bá bí àwọn yẹn náà ní dáadáa wọ́n bá ní ok Mr. Sunday a máa gbà yín wọ́n dẹ̀ gbà mí so máa yẹn wá ní àwọn ò lè sanwó fún mi lóṣù yìí o pé bọ̀ kí n sá máa wá pé tó bá ti di November 1 pé àwọn á ṣe tó yẹ káwọn ó ṣe fún mi pé àwọn máa ṣe fún mi ṣá pé kí n sá máa wá bá ní òkè mo ní mo ti gbọ́ so mo á ní oore yìí pé ó di November kí n tó sọ bọ̀ nínú tí mo sì gbé wá sórí òkè ó sì ṣe ẹyọ kan ó sì kù 4 so mo á sọ fún pásítọ̀ bá tí mo sọ fún pásítọ̀ ní irú oore báyìí kò ṣe é pamọ́ra pé màá sọ náà ni òun náà ni mo ṣe wò ó pé ó yẹ kí n jáde. Clap for Jesus. Amen. God bless you in Jesus' name. Our uncle is very, very happy. Lórúkọ Jésù ayẹwo ní dìbànújẹ́. I appreciate God that he eventually comes and brings somebody here to this church often on Thursdays for 4 weeks, but he refused to come around, and he has been an Okada rider for 10 years and things were not really moving on fine for him, and he refused to do this job. But by the time he went to drop an application in a particular place, the last time he brought a woman that he always bring here, she brought her to this place and she believed God is going to do his own, and God perfected it. The job he has been looking forward to, God perfected it. All God that concerns us, God shall perfect them, Lord, today in Jesus' name. Praise the Lord. Orúkọ mi ni Musba Olúwatóyìn Sàíbù. Mo ń gbé ní Ṣàngó Ọ̀tà Ọlọ́ṣun. Ìdí tí mo fi
fẹ́ ṣe ìjọ́rẹ̀ ni pé Olúwa bá mi wú ogun tó ti ń jà mí láti nǹkan 50 years ago tí wọ́n rì mọ́lẹ̀ ibi tí wọ́n rí ogo yẹn mọ́lẹ̀ ní ibi igi ewé àkókò ibẹ̀ ni wọ́n rí sí. Mo lọ bá bàbá torí mi ò kí ń lè sùn, mi ò kí ń sùn mọ́jú torí tílẹ̀ bá ti ṣú ẹ̀rù máa ń bà mí ni, èmi ò kí ń sùn nígbà tí gbogbo èèyàn bá ń sùn. Ìgbà mi máa jókòó mọ́jú kọ́ máa pray mi ìdẹ̀ mọ́ bá ṣe ń gbàdúrà mi máa gbé àdó gbàdàdà. Wọ́n lọ bá bàbá 100 torí ìpẹ̀lú wọn àjọ ń gbé àjìnà síra wa. Bàbá ó dà ní pé ikú ti ń súnmọ́ díẹ̀díẹ̀ o torí ibi tọ́rọ̀ ń lọ ikú kò tiẹ̀ yé mi mọ́. ẹjọ sẹ má fagún sà sáré summarize. So mo wá sọ fún bàbá wa ní kí n máa lọ bàbá wa gbàdúrà ní orí ẹ̀ bàbá sọ pé wọ́n jẹ́ kìjọba sọ mi pé ìdí ewé àkókò lọ́ọ̀rì kìíní yẹn mọ́ pé Jésù sọ fún àwọn pé ọmọ awu ní ọ̀túnla pé wọ́n ayọ̀ jáde nígbà mo débẹ̀ lọ́túnla mo lọ bá bàbá ni wọ́n ti wu pé kí n máa dúpẹ́ gbogbo tọ́dẹ̀ wu ó farahàn mi torí mo sùn ẹyẹ tó máa wá ké láti ibi 10 years tó máa ń ké lórí ilé mi ó wá máa ń bẹ̀rù ní mi ò lè sùn mo sùn mo tún dìde nígbà tí mo dìde tí mo korúkọ Jésù ó dákẹ́ so bọ́lá ti bá mi yanjú gbogbo ẹ̀ nìyẹn. Amen. Our dad is appreciating God for what God did in his life for good 50 years that he has been passing through a particular challenges. That is the family problem for 50 years. But for 10 good years, he couldn't sleep very well at night. He doesn't sleep at night. Oftentimes, a bird comes to the roof of his house to cry. And whenever the bird comes, when it's getting dark, he gets afraid and he couldn't sleep. But some days ago, he went to our father in the Lord, that's Baba 100, and he spoke with Baba. And Baba told him that your problem is being buried far away in the particular tree. And that problem or that material should be removed and you shall receive your peace. And when Baba said it, he eventually saw the sign and God gave him rest. Today, God will give you rest. Praise the Lord. Mo dúró níwájú yín lénìí gẹ́gẹ́ bí ìrántí ìjólóòtọ́ Ọlọ́run, àánú ẹ̀, àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi ni Adémọ́lá Moses Akínwọlé láti Ìyànà-Ìpájà. Ní ọdún 2000 Ọlọ́run pè mí jáde nínú ìjọ ńlá, ṣùgbọ́n mo jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù àti ìpayà torí pé kò sẹ́ni tí lọ tí wọn kì í fi èpè sìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo bá ìránṣẹ́ Ọlọ́run yìí pàdé. Mi ò wá láti gbéga torí Ọlọ́run yóò gbéga kọjá ìmọ̀ ènìyàn. Nípa ìdánilójú àti àìbalẹ̀ ọkàn, ó sọ fún mi pé kí n sá máa sọ pé Jésù ṣe. Ní kúkúrú 2004 mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ níwájú ilé mi. Bí eré nǹkan yìí ń lọ, bẹ́ẹ̀ ló ń bẹ̀ mí wò tó ń gbà mí ní ìyànjú. Tó wà lọ́kàn mi náà ni pé kémi darapọ̀ kí n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lábẹ́ rẹ̀, ṣùgbọ́n kò gbà fún mi, ó ní Ọlọ́run ní mi lò. Mo dẹ̀ ti pé ọmọ 60 ọdún, so gbogbo circumstances ó dàbí ẹni pé kò mọ́gbọ́n dání. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run léni pé 10 years after Ọlọ́run sì wà pẹ̀lú mi. Mo bẹ̀rẹ̀ ní 204 ṣùgbọ́n by 206 ìṣòro dé, ìyàwó mi ọ̀tá èṣù fẹ́ mú lọ. Ìránṣẹ́ Ọlọ́run iná lọ́lọ́run lò fún wa torí pé àìsàn tó ṣe àìsàn tí kì í gbóògùn ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run lò wọ́n. Ẹ ń bá rí obìnrin yẹn lé bá ń ṣe sọ nígbà náà, wọ́n ní ẹ̀ ń téèyàn máa rí ẹ̀ tó dàbí áyán nígbà náà pé wọn ò ní mọ̀ pé àìsàn yẹn ṣe rí, ó rí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà pé ọmọ 50 ọdún lọ́dún yìí, 70 years. On 4th of October 2007 ni Ọlọ́run lò wọ́n láti pe èmi, another Adémọ́lá àti bàbá wòlíì of blessed memory. Wọ́n ní Ọlọ́run ní káwọn ordain àwọn. Nǹkan tí mo dẹ̀ ti ń wá látijọ́ tí mo ti jáde nìyẹn. Mo lọ sí seminary, mi ò rí nǹkan tó dára ń bẹ̀. Ó yà mí lẹ́nu pé Ọlọ́run lò wọ́n. Nígbà tán ti ordain mi láti 2007, iṣẹ́ ìránṣẹ́ ó wá bẹ̀rẹ̀ sí
tayọ ó ń gbèrú. Mo fi ògo fún ọlọ́run pé láti ọdún náà ohun gbogbo ń lọ dáradára. Ohun tó tún jẹ́ ayọ̀ mi ni pé ìkan nínú ọmọ mi, àwọn àbúrò ẹ̀ méjèèjì ti ṣe marriage. Ó dàbí pé tiẹ̀ fẹ́ ní k-leg nínú, ṣùgbọ́n nípa àdúrà ìránṣẹ́ ọlọ́run ìdí nìyí tó fi dàbí pé ohun gbogbo tí mo bá ń sọ mi ò lè má máa link ẹ̀ mọ́ wọn. Wọ́n ní kí n má fòyà, wọ́n ní kí n má bẹ̀rù, wọ́n ní ọlọ́run ti ṣe lótìtọ́ àti lódodo. Ọlọ́run ti ṣe. Ní oṣù tó kọjá a ṣe traditional marriage ní Uyo. Lágbára ọlọ́run ní first week in December a máa ṣe marriage. Mo fi ògo fún ọlọ́run. Eléyìí nìkan kọ́, ní ọdún tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, okun mi àti àlàáfíà mi kò tó bí mo ṣe wà lénìí. Ṣe ló dàbí ẹni pé mò ń kéré sí lójoojúmọ́. Mo yin ọlọ́run lógo pé ọlọ́run gbé ìdílé ìdìde fún mi, torí lórí ọmọ, lórí aya, lórí ohun gbogbo, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ó dàbí ẹni pé ṣe lọ́lọ́run mọ̀ọ́mọ̀ gba ògo lára rẹ̀ tó fi wọ èmi náà. A ò ní àdúrà méjì náà ju Jésù ṣe lọ. Ọlọ́run sì ń dá eléyìí nìkan kọ́, ọlọ́run gbé omi fún èmi náà. Omi yìí sì ń ṣe iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. Gbogbo àwọn oyún tán bá kọ̀ lọ́sípítù lọ́dọ̀ mi tán bá ti mu omi, ọlọ́run sì ń bí, ó ń jẹ́ kí wọ́n bí. Mo fi ògo fún ọlọ́run lénìí torí pé mo mọ àìmọye àwọn ìránṣẹ́ ọlọ́run tí a jọ wà pẹ̀lú wọn ṣùgbọ́n tí wọn ò sí ń bí lénìí. Tán bá ti ẹ̀rí mi wá ní ó tún wà lọ́dọ̀ Jésù ṣe, máa ní mo wà ń bẹ̀ mí o. Nígbà tí Jésù béèrè lọ́wọ́ ọmọ ẹlẹ́yìn pé ẹ̀yin náà máa lọ, wọ́n ní ń bo làwọn ó lọ, kò síbi tí mo lè lọ láìsẹ̀ ọmọ lẹ́yìn wa, ń bo ni ń bá wà lẹ́kọ̀ọ́. Èpè tán ṣẹ́ fún wa ni pé ẹ ń bá gbaṣẹ́ ìránṣẹ́ kò ní yọrí sí rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló tún padà sínú ìjọ, ṣùgbọ́n èmi ò padà, ọlọ́run dá mi láre. Ẹ bá mi sọ pé Jésù ṣe o. Amen. Our father has series of testimonies. I start from here. Our father said he looks more younger every day at the age of 70 years now. You appreciate God for a child that he thought he will not get married. The elderly one, God did the wedding. He has the traditional some days ago. And soon as the wedding will come, and it shall be perfect in Jesus' name. And also our father appreciate God over the wife that was sick, and the sickness defy all medication. But to God be the glory, Jesus and the water for life resuscitated the woman, and the mama become robust and beautiful. You shall become beautiful. Our father also appreciate God that God did not allow devil to have uprooted him away from this place. God still kept him steadfast, and I pray till the end he will remain in Jesus' name. We also appreciate God that he left a particular church 14 years ago, and anyone that comes out of this church receiving the callings to go for ministry, of often time they goes out with courses not to succeed in life, but to God be the glory. In fear and in terrifying, he met our father in the Lord, but God perfected all that concerns him. Instead of him to receive course, all the courses becomes what? Blessing. You appreciate God for this. You also appreciate God that on 2004 he started a church. He eventually wanted to be a minister under our Baba, but our Baba said no. God wants you to have your own church. That he started church 2014 till today. The church remains and is growing. You also appreciate God that God used the prayer water to work miraculously in his church to deliver the pregnant women that people thought they will not deliver safely. And I pray every of our big pregnant ones here and our way, they shall deliver safely in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. My name is Mrs. Olubolade Anike, and I'm from Songo area. I'm here to testify unto the goodness of the Lord concerning my life, concerning my family, his mercies over my life. Just three things. I thank God for not allowing a strange cold to freeze me to death last month. And I'm thanking God again for delivering me from a snake bite. And then lastly, my junior sister yesterday, she said she was coming from Ikorodu Road, and she was on stop speed. According to her, she said a car just came and then crossed her, and that was how they bashed the car. But I'm thanking God that she and the other occupant
nothing was wrong with them. I bless the name of the Lord for this. Praise the Lord. Amen. Àwọn màmá dúpẹ́ lọ́lọ́run fún oore mẹ́ta. Ohun oore àkọ́kọ́ nípa àwọn dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí òtútù ibi kó mú àwọn pa sílé. Ohun kejì, wọ́n dúpẹ́ pé Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ eré ìjò, kò jẹ́ kí eré ìjò kó pa wọ́n. Àti kẹta, Olúwa gba arábìnrin wọn kan lọ́wọ́ ìjàmbá ọkọ̀ èyí tó ṣe kí ni o tó pọ̀ jọjọ. Hallelujah. Amen. Orúkọ mi ni Paul Abatan. I'm a member of this church, the End Time Christ Apostolic Church. No ìjọ tí a wà yìí. Hallelujah. Ẹ̀rí mi àkọ́kọ́ òun ni wípé that was last week. Gbogbo wa ti jáde kúrò nílé. But suddenly, a ti tan kúkà wá sílẹ̀ tí wọ́n rántí pa wọ́n ti múná lọ gẹ́gẹ́ ṣe mọ iná mọ̀nàmọ́ná. Wọ́n múná dé tí ò sẹ́nikẹ́ni nílé. Kúkà bẹ̀rẹ̀ iṣẹ́ ń tiẹ̀. Gbọ́n ọmọ wa tí a ò tiẹ̀ lérò rárá, ó kàn wálé láti school ni. Oh God! Torí pé mo gbàgbọ́ pé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Hallelujah! Ọmọ kan wọlé bó ṣe wọlé báyìí. Kitchen ló kọ́kọ́ lọ direct. The cooker has come to red. Ọlọ́run gba ògo tí ò jẹ́ kí ogun náà kí ó jó wa. Ẹ̀rí mi ẹ̀kejì méjì náà ni màá jẹ́ lónìí. Ní ilé tí àjíjọ pín fence. Ó happen pé inú ilé yẹn igi pọ̀ ń bẹ rẹpẹtẹ tó ti di igbó. Àwọn èèyàn ń gbé bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ àwọn tó jẹ́ ex-military wọ̀nyẹn ẹ mọ̀ ń gbé life wọn. No, ejò wa ń wọnú ọgbà wa all the time ó máa go fence ó máa wọlé at least a ti pa bí ejò bí mẹ́rin. Mo lọ ń bá bàbá yìí pé bàbá ejò igi tí ń sin ejò ẹ pa igé igi yìí ó sọ di ìjà pé kíní kan mọ́ níwẹ̀ ẹ láti gé igi or else ó dàbí pé nǹkan mi fẹ́ happen. Ó wá di ní last week yẹn èmi mọ́ wá bá mi lóru ó ní I should pray kí n dẹ̀ point to that tree pé òun fẹ́ ṣe nǹkan tó lágbára. Mo láti dìde lẹ́sẹ̀kẹsẹ̀ mo gbàdúrà mọ́jú ní ìdájí ọjọ́ yẹn bàbá yẹn kílẹ̀ tó mọ́ ló bẹ̀rẹ̀ sí gé igi yẹn ó bẹ̀rẹ̀ sí gé nígbà tó ń gé igi yẹn you know ó dẹ̀ ti ń bá mi jẹ mi ò care anyway torí ẹ̀rù ó ń bà mí kàn lọ ogun fẹ́ẹ̀ bàbá ẹ kú iṣẹ́ ẹ lẹ́sà ó ní ṣèpé tóun bá gégi ó ti parí ṣe pé òun ò ṣe jò òun ní fáwọn ẹ̀ ṣá gé èmi wá lọ síbi iṣẹ́ gba tí mo lọ bí iṣẹ́ àṣejò ti pọ̀ lórí igi tó pọ̀ jù àti ìyá àti bàbá àti ọmọ kì í ṣe ọ̀rẹ́rẹ́ bẹ́jọ ṣe fúntuká nìyẹn ẹ̀mí bàbá gò kó mọ́ àwọn tẹ́nẹ̀tì wá pé yín kí dáàdì it has happened ó dùn wá pé ẹ ò sí nílé sí ògo Ọlọ́run jẹ́rìí ara ẹ̀ ó sì fi tóbi agbára ẹ̀ hàn ẹ ké hallelujah. Amen. Our dad is appreciating God over two things. One, you appreciate God that God saved the family and the whole household from fire outbreak. They eventually forgot the cooker while the power holding company took the light. By the time they all left home, the power holding light came and the cooker was plugged and it became active. But fortunately for the family, one of the child that was far away in school came home and eventually came to the rescue of that fire accident. Secondly, I actually got that there's a particular house beside his house that has a very big tree that eventually harbor a lot of snakes. Oftentimes, snakes come from this compound to his compound, and the discussion between the father and that man to call this tree caused problem. But one night, God ministered to him to pray against the tree. After praying against the tree, the man, before they were done, start cutting the tree and eventually discover the snake, the tree eventually harbor accommodated lot of snakes, which surprised the owner of the tree itself. I pray every street plantation beside you in your house, in your foundation today, they shall catch fire. Praise